Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo ibi tí ẹ ti ń rí mi. Òjòjò oníṣòwò kó má lè nájà kókó kó lára ọ̀tá ń le, a ò ní ṣàárẹ̀. Èyí tí mo mú wá fún yín lónìí ni ọ̀wọ̀. Ọ̀wọ̀, kí ọ̀wọ̀ jẹ́ kí àwọn àgbà kan dọ́wọ̀ fún ni, pàápàá jùlọ kí ibi aburú kó dọ́wọ̀ fún ni, kí ibi má ṣẹlẹ̀ sí yàn. Kódà lẹ́nu iṣẹ́ àbí ládùúgbò, tí èèyàn bá ń rìn ìrìn àjò, ọ̀wọ̀ aburú á jẹ́. Ìjàmbá, ọ̀wọ̀ á jẹ́ fún yàn. So, kí làwọn nǹkan tẹ́ máa bá mi wá? Tí èèyàn bá rí ṣe tó ń lò ó, àtoṣó àtàjẹ́, àtẹmèrè, àtẹlẹ́bọ lóògùn wá dọ́wọ̀ fún yàn. Kódà tí èèyàn bá ní àwọn abínú ẹni ládùúgbò, wọ́n á yọ tèèyàn sọ́tọ̀ pé ẹ fílẹ̀, ẹ wò ó, ẹ fòhún lẹ̀. Àwọn nǹkan tẹ́ máa bá mi wá rèé. Ẹ bá mi wá kókó ara igi. Kókó tí ń bẹ lára igi. Ó yẹ kó ti yé yín, kókó tí ń bẹ lára igi. Ẹ ti rí kókó lára igi, ẹ bá mi gé kókó un, ẹ gé. Kókó tí ń bẹ lára igi, ẹ bá mi gé. Ẹ bá mi pa èpo ìrókò àti ewé ìrókò. Ẹ pa èpo ìrókò àti ewé ìrókò. Ìrókò tó ti ń gba ẹbọ dáadáa, ìrókò tẹ́ ẹ rí pé ó ti ń gba ẹbọ, wọ́n ti ń gbé ẹbọ síwájú ẹ̀. Ẹ pa èpo ìrókò àti ewé ìrókò. Ìrókò tó ti ń gba ẹbọ, ẹ pa èpo ẹ̀ àti ewé ẹ̀. Èpẹ́ ìrẹ̀, ẹranko kan ń bẹ tán ń pè ní èèrẹ̀. Èpẹ́ rẹ̀, bẹ́ bá dọ́dọ̀ àwọn eléwé ọmọ, wọ́n á tà á fún yín. Èpẹ́ èèrẹ̀. Ẹ bá mi wá ojúlówó ọta Ṣàngó. Àwọn kan máa pè ní oko Ṣàngó. Àwọn kan máa pè ní òkúta Ṣàngó. Èyíkéyìí tẹ́yin bá ń pè, ojúlówó ọta Ṣàngó, ẹ lọ bá mi wá. Ewé ata, ewé obì àti èpo obì. Ẹ pèpo obì àti ewé ẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí a ó gun pátá nínú odó. A ó pò ó mọ́ ọṣẹ dúdú. Èyí tó bá ti wù, ó lè jẹ́ ọṣẹ àgànyìn, ó lè jẹ́ ọṣẹ dúdú, ó lè jẹ́ èyíkéyìí ọṣẹ kó ṣáà ti jẹ́ ọṣẹ dúdú. Ẹ pò ó mọ́. Ẹ wá lọ wá àwo ọlọ́mọrí funfun, àwo funfun ọlọ́mọrí. Ẹ fi òko Ṣàngó yìí tí ń ṣe ọta Ṣàngó, àwọn kan á pè ní òkúta Ṣàngó. Ẹ fi sí ìsàlẹ̀ àwo yìí. Ẹ wá kó ọṣẹ lé lórí. Ẹ fi ọmọrí rẹ̀ dè. Lẹ́yìn eléyìí, ó di wíwẹ̀. A máa fi wẹ̀ ní àárọ̀ àárọ̀. Àárọ̀ àárọ̀ la máa fi wẹ̀. Àkíyèsí ibẹ̀, kí òòrùn tó yọ ní àárọ̀ kùtù la máa ń wẹ̀. Ó ní gbólóhùn. Gbólóhùn rẹ̀ lọ báyìí pé ọ̀wọ́ kókó, ọ̀wọ́ kókó la fi ń wọ igi. Ọ̀wọ̀ òrìṣà la fi ń wọ ìrókò. Tí Ṣàngó bá pa igi nílé lóko, a dọ́wọ̀ fún igi orógbó. Tí Ṣàngó bá pa igi nílé lóko, a dọ́wọ̀ fún igi orógbó. Àwòmọ́jú, àwòmọ́jú ni ẹkùn ń wo ẹran èèrẹ̀. Àwòmọ́jú ni ẹkùn ń wo ẹran èèrẹ̀. Tí olóko bá roko roko títí,
tí olóko bá rokoroko títí a dọ́wọ̀ fún igi ata, tí olóko bá rokoroko títí a dọ́wọ̀ fún igi obì, oṣó ilé, àjẹ́ ilé, emèrè, ẹlẹ́bọ lóògùn, irun-bí gbogbo, ẹ dọ́wọ̀ fún mi lónìí. Àdúrà nǹkan tẹ́ bá fẹ́, bẹ́ bá ṣe fẹ́ kó rí. Ilé ayé mi kó dìrọ̀rùn, gbogbo ohun tí n bá dáwọ́lé kó yọrí sí rere, ẹ dọ́wọ̀ fún mi. Àdúrà èmi Láńgbájá ọmọ Láńgbájá, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ má gbàgbé ẹ̀yin èèyàn mi, ẹ like, ẹ comment, ẹ share. Ẹ má gbàgbé láti like, comment, share. Pàápàá jùlọ ẹ̀yin tí ẹ bá kọ́kọ́ ń rí mi fún ìgbà àkọ́kọ́, ẹ subscribe, ẹ follow mi láti bá máa jẹ àǹfààní àwọn iṣẹ́ tó ń jáde ní orí ìkànnì yìí. Kò jù bẹ́ẹ̀ lọ, èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ. Títí dìgbà míì tá ó pàdé, bùú ẹmu bùú ògùrọ̀ la ó máa gbọ́, a ò ní gbọ́ bùú àgbo láṣẹ bá mi Èdùmàrè, nítorí a ò ní ṣàárẹ̀. Òjòjò ní ṣòwò wa kó má lè nájà, kokoko báyìí lára wa táwa yóò máa le. Ẹnìkan kì í bá ọ̀kùnrùn ẹyẹ lórí ìtẹ́, àìsàn ní gbé wa dè.